won wash you. Mhm. Won tissue wa lo la bodi. Okay. Omo tun ba lo tissue ko. Won wa pe o gba mu lejo. Omo tun ba ende buru buru. Mhm. Ato wa dele oba, en to wa nbo. Tori won be. Ko waju ko fe soro omo tun ba ko yo ni. Lo ba mo reko. Atele tissue ko, atele tissue. Atele tissue ko, atele tissue. E ko ma gbo kan lenu. Ateni tissue ko ateni jesu ateni tissue ko ateni jesu e ko ma gboro lenu ni asha ile wa kan ni mo wo yan ore ti mo ba so dun ore ore to ba ko ni sere sere iyan ni sere sere o iwo la ye de ko ko ya sere sere la gba mi yan la o ya e ba mi ya e je ki